ṣe lówó ni wọ́n ṣoge. Ọmọ Òtòǹpòrò ṣubúṣubú ṣubúṣubú là ń lùlù Òtòǹpòrò nílẹ̀ Òwu. Ọmọ Òwu lákàtì ọmọ Òwu gbòǹgbò. Ọmọ báwo ni màtà ọ̀la màtà màtà mára ní kò jẹ́ mẹ́ni màtà nílẹ̀ Òwu. Ọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Bàbá Tani bàrọ́mì tútù tí ò bá bù mú. Bàbá Tani bàrọ́mì tútù tí ì bá bù bọ́jú. Èmi ò rẹ́ nìyàn tó búrẹ̀ wà nílẹ̀ Òwu. Ọmọ àsùnkún gbẹ́dẹ̀ ooo. Ọmọ àmọ́lẹ́sẹ̀ bí aláàárín. Ọkọ́làkan ọ̀kọ́làkan. Ọkọ́làkan tó bá gbowó ìlà lọ́wọ́ Òwu. Gbẹ̀gẹ̀dẹ̀ la bẹ́ẹ̀ wọ́ wọn. Òdùrú ilé ọmọ aṣọ òró bímọ. Ẹni kọ́là ńlẹ̀ wọn gbẹ́rù lónìí. Wọ́n gbẹ́ lẹ́yìn ló ní nǹkan kan. Ẹni ọ̀la ní ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́yìn ní lógójì ìwọ̀fà. Wọ́n gbẹ́ lẹ́yìn ló ní nǹkan kan. Ẹni ó jẹ́ bíi tálákà tí ò lówó lọ́wọ́ rárá. Ẹlẹ́yìn ní lọ́lẹ́gbẹ̀ẹ́ táyà. Abáfọ̀ kò jà sílé wọn kó balẹ̀. Kò bá ògùn ẹ̀rú ẹ̀bọ̀jì ọmọ. Ọmọ ọ̀dùdù. Ọmọ ọ̀dẹ̀dẹ̀. Ọmọ gẹ́gẹ́ ọmọ níròkò ọmọ alábíyí ọmọ. Ọmọ adélàgbà. Abẹ́ ẹgbẹ́ yọ̀yọ̀yọ̀. Bí bàbá Òwu ṣe ńlá jókè ní mẹ́fà àrò bòṣà. Ó dìrọ̀lẹ́ dẹ̀dẹ̀dẹ̀ ó mú kan ṣoṣo bọ̀ wálé. Wọ́n láàmọ̀ lágbà ní ìrègùn ó fi márùn ẹ̀ ṣe. Mọ̀mọ́ tó fi márùn ẹ̀ ṣe. Bàbá wọ́n pa kíkí. Ó pa ìkí. Ó pa ṣíṣe. Ó pa ìṣẹ̀. Ó pọ̀ nílùú. Ó pa àríjó. Ó búribúri. Ó tún ṣò nígbà tá ẹ̀kan náà bùṣẹ́ lójú àgọ́. Ọmọ lárógún ọmọ abẹ́bẹ́ jóyè. Olúbùkọ́lá wa ni mò ń ké sí o. Ara wọn ní làjẹ. Torí Ẹ̀gbá láké. Ẹ̀gbá lòwú. Ẹ̀gbá lára ọ̀wẹ́ mọ̀jàlá. Ẹ̀gbá lára ọ̀wẹ́ ìgbólú. Ẹ̀gbá lára ìtòkú ọmọ àṣekọ́lá gbé ní. Ọmọ Adéní gbòye mo lóògùn ọdún o. Ọmọ arọ́wọ́ mẹ́wẹ̀ẹ́ wá gbòye lówú. Ọmọ aṣọ lágbọ̀rẹ́. A kì í gbowó odò nílẹ̀ Ọ̀tún Akẹ́sán. Ta ni yóò wá gbowó odò lọ́wọ́ Òwu? Òtúkọ̀ tó bá lóhùn ó gbowó odò lọ́wọ́ Òwu. Ẹ̀rì agbólúwà rẹ̀ lọ ni. Ọmọ ewúrẹ́ wọlé àpọ́njúrù fẹ́fẹ́fẹ́. Kí làpọ̀rí jẹ tẹ́lẹ̀ tí yóò kù dánmọ̀ ẹranko? Ọmọ olójúdé gbàgàdà gbàgbà tán. Òkúta wẹ́rẹ́ la fi ṣadé nìbàdàn. Ṣé ọkọ̀ tuntun la fi ṣadé Òwu? Ọmọ ọlọ́kọ̀ tuntun. Adé òòṣà rẹ́bẹ́tẹ́. Ọmọ ọlọ́kọ̀ tuntun òṣàdé mọ̀ rẹ̀rẹ̀. Àgbàdà kíkò jẹ́ àti ọmọ Òwu mọ̀. Àbímọ̀ lówù. Àbímọ̀ lówù. Àbímọ̀ lówù alákọ̀ọ́fábọ̀. Àtakọ̀ àsábọ̀. Èwo ni yóò dàgbà tí yóò ṣe sìn nínú Òwu? Ẹnu là á wú gbówó o. Ẹnu là á wú gbòdèrè ìkókò nílé Òwu. Òwu là á kó dá o. Bẹ́ẹ̀ ló wù ẹ béèrè. Ọmọ olówó òdúrú. Òwu kì í jà bẹ́ẹ̀ ni kì í ta. Àwọn ìmẹ́nu kúrò ní tòwu. Mo tún mọ̀ lé ìyá rẹ̀. Ẹ̀gbá ilé. Ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbá ilé. Ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá wọn máyé jẹ́. Ọmọ Ẹ̀gbá wọn máyé jẹ́. Ọmọ Ẹ̀gbá wọn ní sàbí àgbègbè àkàlà. Ọmọ eríṣẹ́ ogun ọlá. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Àrídìí ogun lójú ogun. Ọmọ ẹni dúdú òsín nílẹ̀. Pupa tó wà nílẹ̀ ọmọ bẹ̀ẹ́ ṣe rárá. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá tẹ́yìn. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà. Ẹ̀yin mú mi odò ògùn lẹ́gbàá.